You're not coming. Kilo she. Oju to gbe lo ko lo gbe bo yi. Oremi. Iwa ti taleja. Ijake. Emi balapa lo nja. Mi o ba nja. Amo oro kan lo nwo loju. Iro oro wo ni? Njo mo jide. Mi o mo. But o ma so poko lara awon staff bi se yin ni. Good. Ore mi lo foro lo mi. O ni kin gba won ni mo. O soro na lori pe o n fe fi oruko iyawo n ko dide ile. Won wa so fun pe se e ti boro fe yin debe yen ni. Ma ni awon obirin amo won o se gbe mi le debe. O to. Ni jaba fori ja sile. Ni baba la pepe loju. Iwo na ma gboro to n se lenu. Iyawo to fe ra won sile. To jo so to jo nji. O wa ni ijo na ba ro fe won debe yen. Si mo ba le fera de won so ma gbe ra won sile ni. O fo ro mi. O de gba mi mo. Imo ro si lo gba yen. So ti eyan ba gbe mi mo ro, iru esin mi. Se mi e ma dun. Ti wa yato. Ma ku bi e rara. Ki lo de ti wa fi yajo ra o ti ti won ya oto. Sha lo na fera won abi jeta. Ija pa onojo to nti gbogbo nko lorun ti wo nmo pa to fo oro lo wa de mi o ti gbo oda mo ti gbo eyan ki n gbo ton emi na tun ti ko gbo ku ogbo ori mi niyan o se gan lo ba mi wa nkan ti ma je media ebi n pa mi gan mu se wa e jo nigba ti mo kuro ni office ni gba ti mo kuro mo ese lo soja mo lo ra nkan mo tun dele mo tun le se kin to wonu kitchen lo you she excuse adu ni I mean times with that number mo so fa pe ko je ke bounce me do lo fe eh eh o mi o so pe mi o fo mo do mo ni mi o fo birin ma pa ro mo mi ise me lo kun gan le se nule eh ati pe kini die to fi so pe o fe obirin o trust me abi o fun ni sha ba mo ma so pe mi o trust e pelu mo do o ko je pa awon obirin yen won buru gan igba na ma sogun to ma gboko lowo eyan sin bi to ba gbogbo oro ja na ni e jowu nti e fi mi sile je kin jowu obirin to ba jowu lo be ma ndun mọ̀ tó fi ń jowó ń sìn ọbẹ̀ ẹ̀dùn sí ah bébé sọ fẹ́ ẹ̀ mú plan yẹn wálé ni báwo dé wá ni ah o ní láti rí the guy did a great job splendid o ti fine jù sorry bàbá yẹn ti ẹ yàtọ̀ sí ti àwọn sophia ò ní four corners jọ yà. ṣé orúkọ mi ló ti fi ṣe lé. yes of course o nílò àti máa tún béèrè yẹn àbí bàtí ọ̀gá mi ti gbọ́gbọ́n kó máa kú nígbà ẹ̀rùn àwa fúnra wa àná dẹ̀ ti gbọ́ wọn ká máa kú sí ìsìpadò. ọkọ mi mo ti ẹ ronú nkankan o ò fi pé ká yọ nínú orúkọ àwa méjèèjì ka fi da business sile
tori mi o fe ko sise yen mo oruko bi Shege and T Nigerian Limited S&T Nigerian Limited kilo feel nice kilo de ah o mo pe ise yin e le ba moto to hun yi e le kole sibi to hun yi eyan ni sawa se ru owo laye. All right, then. Sugbon ko ni kan form oruko kankan oruko e ta nlo ta fin da gbogbo e sile na ni ko je kan ma lo oruko e ti mo won ma lo bi 15 gbogbo won ta le ko sile ko ti to 15 je a se ma lo lo na gba to lohun tun ma se ati bi mo fra so ati ko la le ara wa I mean e mi trust e bi won ni wo trust e mi so tu ti bere o ti bere abi se bere ni lasan ni yen ko itu ja ko to ja o de insult mi ni ko to ja o da ma binu o de rin o se that reminds me we will see Kaduna next week Monday ti le tu fe lo se she of course wo o da ko ti tasipo ti ma yoju soge yi o ah ki won we lo mi now she won nkan ma ran lo si Kaduna ni gba gbogbo ni abi ki ni gan baby olorun ni ko ba e o olorun ko ni gba je lenu e o eh Kaduna to won e be lowo wa o se gbogbo aforuko ara ni kole aforuko ara ni ra moto ibi to wo ti n wa niyan o ma je ka tori obe eyin owo ka da tojo owo nu ma fi owu jije ma fi ba nkan je o tori olohun jo eh trust me now ma binu eru lo n ba mi tuki tuki ma beru sugbo I love you so much and iyen lo important ju I deserve a spoon of rice. Tori egun mo se wa ko mo ro pe se kin se nitori oro kekere ta jo fa yen lo tin sare binu si ah ah gba mi se obere oro wo la fa lo ta fa bo se nkan tin tin ni yen ki lo mi by that se mi o ti ri yen ru ara ati ara ba ni life generally eh ko ti ko ja farada a sa dupe pe olorun gba ko so a dupe a se se eh segun nbo lo nlo lojo monday Monday ti young boy. Yeah. Ah. Una si Kaduna. Ah, Kaduna, Kaduna. Mo den wo pe boya ajumade stock ni ko yin o. Eh, ti o ba pe jun the next 2 weeks. Ma pada de. Ka jo lo ngba e, abi bawo. Eh, o wa okay. Ma duro. And Olorun na aso e lo, aso e bo. Ami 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 ami. Shege ma. Eh je kin tete ma lo. Ta o ti o. Ma ti lo. Je ki awon eyan wa mi bai kan se ounje fun e. Wo won gbianju. I'm telling you. Oh, iya yi mama du de mi sile. Emi ati afejo de ibe kan ni. Bo mo wo te pe ti mo ti ri e. O da je kan fun ni nkan tutu. Abi nkan tutu sha. Ja fi gbogbo ere gbogbo faji ja fi si role. Gbogbo faji just trust. Okay. Oye bayi mo bi so kon sino da wa ni ke. Ori e mo rowo. Hey, ore mi. Tolu lo pe. O ga fun e o. Bo we ma ma pe padi e lo le. Du bere niyan. Owo wo lo nji? Wo aparo